Ẹ kú àbọ̀ padà sórí ìkànnì wa Àbọ̀rúbọyè. Lónìí a ó tún tẹ̀síwájú nínú àwọn àyọkà látinú àwọn ẹsẹ nínú ojú odù Ifá. Ìwé tí a ń ṣàmúlò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni ìjìnlẹ̀ ohùn ẹnu Ifá, apá kìíní, láti ọwọ́ ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá. Lónìí a ó ka ẹsẹ̀ ẹ̀karùn-ún àti ẹsẹ̀ ẹ̀kẹfà nínú ojú odù Ìwòrì méjì. Láì dènà pẹnu, ẹ máa bá ní ká lọ. Aboko ìrẹ̀ mọ́ràún pẹ́ títí alẹ́ adonígba aṣọ adíá fún òde gbàǹsàsà tí mẹ́nu ṣèràhùn ire. Wọ́n ní ó ṣàkàkì mọ́lẹ̀ ó jàre ẹbọ ni ó ṣe. Ó gbọ́ rírú ẹbọ ó rú, ó gbọ́ ìkarara ẹbọ ha fún un. Ọ̀run òde wá dayọ̀ ó dire, ọ̀run òde dijó ó dayọ̀ ó dire. Èyí ni òpin ẹsẹ̀ karùn-ún inú Ìwòrì méjì. Ẹsẹ̀ ìkẹfà Ìwòrì méjì. Ẹni abáwádé là á bá relé, ẹni ajá bá wá lajá bá lọ. Adíá fèjì kunkun Ìwòrì, èyí tí ó tẹjú mọ́ akápò rẹ̀ gírígírí. Ifá tẹjú mọ́ mi ò wò mí ire, èjì kunkun Ìwòrì. Ojú tó fi ń ṣọ́ mi mọ́mọ́ fi sùn. Ifá tẹjú mọ́ mi ò wò mí ire, èjì kunkun Ìwòrì. Ojú tó fi ń ṣọ́ mi mọ́mọ́ fi sùn. Èyí ni ìpín ẹsẹ̀ ẹ̀kẹfà nínú ojú odù Ìwòrì méjì. Níbi la ó ti tún dánu dúró. Ẹsẹ̀ méjì méjì ni a máa ń kà nínú àwọn ojú odù bí a ti mú wọn láti àtẹ̀yìnwá. Ní agbára Olódùmarè, nígbà tá a bá tún pàdé, a ó mú ẹsẹ̀ ìkeje àti ẹsẹ̀ ìkẹjọ nínú Ìwòrì méjì. Ẹsẹ̀ mẹ́jọ mẹ́jọ ni wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ sínú àwọn ojú odù kọ̀ọ̀kan nínú àwọn ojú odù mẹ́rẹ̀ẹ̀rìndínlógún tó wà nínú ìwé yìí. Títí ìgbà náà tá a tún máa pàdé lórí ètò yìí, ẹ máa fi àìkúdẹ́gbẹ̀ra ẹ bá wa pín àwọn fọ́nrán yìí fún àwọn tí ó bá ṣe olólùfẹ́ àṣà, èdè àti ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá àti ti ọmọ kóòtù òjíire káàkiri àgbáyé. Ǹjẹ́ títí ìgbà náà ẹ máa fa àìkúdẹ́gbẹ̀ra. Ire o, ire kàǹkà.